ere kadara ije destiny lambaka yo ti je oye wa ka matu olokuto eni sare kadara afara re ni pansa oba to ko kadara okuti me ito to bismillah irahman irahim akolu ya soye إذا عقد القضاء عليك أمرا فليس يحل إلا القضاء فما لك قد أقمت بدار ذل وارد الله واسعة القضاء ọrọ kadara galaga ju ko la fi we rara ọba to ko pa mo ko han ki wa la wa ohun baka ohun ti o mu wa roba to le to ko ma le yeru tan a kan sare lati inu rẹ a de tun bara ninu rẹ a tole dole sa ni kadara a fi we lo da bi adan bẹẹ lanu adan ẹ ma ba adan bẹẹ tun lanu yẹn ẹ ma ba adan bẹẹ tun lanu yẹn ẹ ma ba adan bẹẹ tun lanu yẹn ẹ ma ba adan alimori yẹn mo ro mi kọdari ilali kọdari lati inu kadara kala ohun ti n pada si tọlọla tun fẹ. T-Rain on the mix. Kadara ije destiny lambaka yo ti je oye wa ka matu olokuto eni sare kadara afara re ni pansa oba to ko kadara okuti me ito to bismillah irahman irahim akolu ya soye se bo olohun ta ko kina ibere lo ti hun mo pin itun ni oyolana fi su si na de fi so olohun oni jona o pa mo si tun loju bi awon pe na eni o lero to lele o eni o lero to lele lo la tutu lo gbona ina to lo laju ni na to pa ada to bina oba ti nkan obi ki wa lo oba mi bina eni ba fọmọ royin ẹ o fi tọhun sina bẹyàn bá kí agbẹsan arílò àdẹtúrínà àṣàlá tún fàyàn fi ọlọrun tó lọ ọjà táyé ná muhammadu hasimi o anabi mu ọmọ oṣẹ ńlá ọmọ amina. Olórí ẹlẹ́tọ̀ ló yẹ ká
pẹlu rete se la toka dara lowo eni fe fi pado ko eni ko lo re jawo adigun aro ise ton lo se erin mo lowo o apa adigun aro ise ton lo se erin mo lowo o le ni kekun pekun fe ni rin erin lowo yowo kuro loro mi eni o wiro re ti jewo bọlọhun ba lohun peda o bọlọhun ba lohun peda ta la wa fi tohun le lo bọlọhun ba lohun peda ta la wa fi tohun le lo jọwọ da kun ma fọ mi tori pe mi to fe lo lo ere ka dara ije desi ere ka dara ije desi awon lo re kara fun apa da fara eni aye la aye to kunle eyan lo pe o wa ledi ko dara fara da olola soro yi to han wi pe o ko kada ra ohun to fo ona to to han iwa te da ba hun la je mi ro kada ra to yan leyan opo pelu yan ju destiny apada to wa han leni to ti le ro ko mo abada to to ba han tori bi to ro lo kan ko lo lola ma da fara yele kadara o olewa yele pa kadara o to lako o de paramo ye kadara ije desi ye sare kadara ti to lako o de paramo ye si bi ko ba lo ko ti si o le pa ni ola kadara o ti mi to to mo se wa ti ni won ba orin pe mi kadara ki lo sele kankan ni ke u pelu iwe mo tule mo de riran kan imo to so mo oro destiny ko gidi kan ni imo to so mo oro destiny ko gidi gan aso ta mo kere nipa re gidi gan ijo olohun po oro destiny ka ni pon gan so le yi adi o le yi kai so le yi adi o le yi egbo kini pato gangan kafira mi sile toro tobi ko berede wiwiwi ma ko le yi kikikiki soro ninini kadara eda ma ni to maye eda roju ohun kan na saba bi o ohun kan na saba bi to maye eda loju ese le mi ka sa soye nipa re se destiny re lo wa je eni to sise meje mori kan o fe ye to awon onimo ni agbaye na pa nu ko tan wi pe ona meji sa ni destiny e da pin si akoko ni won pe ni ko daru mu alaku it is want to happen mu alaku to se yi apere iru re le ni o baga abokuru adani lokunrin ka wa yi pada si abo ba dogbo si iru re oju apa ara elekeji ni ke iru mo alaku se bayi koro le ri bayi se bayi koro le ri bayi ni e ku je o Olohun ti o ki so ti aye lohun mi o ti
ile ti eni ko ede apole lori iloko la gba wa sile oru sa lo san re oru sa lo san re nitori pe igba ti wo hun so lo nrori ori njimi kale ori njimi kale ta wi pe apole po tun re ko tutu eni anigun nu ori jojo ton apoki abi ko pole eyin ololufe ma se mo dupe o eyin ololufe ma se mo dupe olorun wa se so gbogbo yin ni apapo kari kari oya kilere mi teni abade daru daru mu ala ti mo lo je destiny ti ki se yin ye ni ku abarun to se ni pe ko le mama sele si ara ya waye mama ku da ni ko lo npe o adara masahare alo fi je pe abi adura epe abi adura kan o le ka supo won le igba ka waye deru mu ala yirumo ala to se yi pelu yanju aba fowo fa orire le pada dori ibu ba fowo baba po fun eniyan omo ba le ko le ko bi eru omo eru le pada lodo ba mi o tu se re wo en laye mo kan fe ka yo mo po ga ni eyin oloye se te si waju agba do le te si waju ka dara ikan pa to lo je ni ori mo ti gbagbo wa ni ari ka no li mo ni koko mu me ni ma lo ye ko ye imani bi laye wabili malaika wabili kitabi wabili rusuli wabili yomil akhir wabili qadari khairi wa sharri min allah ta'ala igbagbonu oba ilahi malaika re awon tira re awon nabi re ati pojo igbende wa kadara lo si kefa ka nigbagbo re okan konu agba ti olola ma lo seto re bo se un fe ibi ti awon re salawade o ibi ti awon re salawade awon mimo kan wa to se wi pe oro kadara ma na dale olumo to po won lo korin oya ili mo le falaki ili mo le aboraji ili mo kawaki ili mo le kabi atele wo la won yen wo ili mo nafusi sesi la won won yen ma wo ili mo le waji ili oju la won won yen ma wo ili mo fe ro satile koda mo ro ma se mo se boye atele se todo ti won salaye mi o ma ruju ma le ma tesi waji sala won wo ni ti won ile mo yi sa do awon wo si ro ni ti ma ile mo le alamo o me wo kan jo mi ara ile mo le aliwa ni study of colors ara won ni awo sala won wo so to tun ile mo le oro study of letters ile mo le adadi study of numbers won de ri eri re ton mu wa ninu qur'an re pete gbogbo mimo yi o wa jere sugbon teyan ri owo laye nbi leri patu ni asiri tan ya mo lo o ma ya sa wa yo si bi tu o wi pe bo ba wo hun to nfe dola o hun le pa bi da so bi dire ara wa idi re ko le pe o emi ti re ni tori to so fun pe date bayi ni to hun wa ku eni yan ti ku le ki ku to de eni yan ti ku le ki ku to de tori ko bere ofin to to ma se wa idi re lai lai sotiga sotiga to bagba won ti ko lati gba ti wo ede aye ore ye wa die lori ku sonto to leyin kadara to ju adua lo won ti ko lati gba ti wo ede aye ore ye wa die won ti ko lati gba ti wo ede látọrun ẹni lówó tó padà wá tó sí wọn ti kọ ẹni tó ráre bọ tó padà ríta mú wọn ti kọ láti fún láti fún wọn ti kọ ẹni ayé a máa sin àtẹni tá a sin wọn òkè tí ó dilẹ tó mọ wọn ti kọ ohun tó bá ṣẹlẹ lẹyìn ìgbà ẹdá sáré tó dọgbọn tó dédé tó lò mọ tó lóhun ní má ní ká dára rẹ bẹẹ yẹn máa ló ṣe jẹ. Oh, yeah.
eyan to subu nile ma se ye ye momo won ti ko lati le lo ti ko baraye dojo fe ni o ba ko wo o tutu owo ye ma la le to yen sa eni ton ba dino ma fe ko ni yori koko ka dara e abada wa yori igba yen wa pada ma fe kan wa so pe ogun ni ki sogun lati le lo ti ko won ti ko da pupa o won ti ko lati gba ti wo ede aye ore ye wa di e tori ko so nto to le yi kadara to le yi kadara to ju adu alo won ti ko lati gba ti wo ede aye. Se opo lohun adun koro ma bo lona to dun bo lo gbogbo kan so ko dun pa ko se lo ni me lo me lo o pa ko se lo ni me lo me lo ibi abe to bo iji ko ibi abe to bo iji ara kada ma la fe wi o ya allah la ilaha illallah jalla zatu taala muhammadur rasulullah rabbi tubillahi rabba ma to ma fo se tu ye wa di e mo se Ta'ala Muhammadun Rasulullah Muhammadun Rasulullah raditu billahi rabba matuma ko se tu o matuma ko se tu ye wa di e ko se risan sei lo sagba e di e o sei lo sagba di e ba di e sagba e yi adiye lo wi be so pe o sagba iwe yi leyin ba dahun lo wi pe oju wa di e lo inu mi ma lo ti wa ko to di pe won kan mi adiye da lohun o wi pe ta lo ye yin ohun na se bi ohun adiye ni eyin tun fun le si o wi pe adiye ohun to ye o ti ko je yin ri ko to di pon jadiye o fa po okun sugbon oloye lo le mo pin ma tu mo ko se tu o eyin lo dagba di abadiye sagba eyin Atu mo ko se tu ye wa di e mo se ri se ri lo sagba di abadi e sagba e Radi tu bil ayi rabban wa bi muhammad rasula tu ma radi tu bil qadari khairan kana amsha min allah ta'ala inda amale awiye asoye agbaye kai apale olohun asoye eni to korin salaye oro to jinu afi oye paro na kale laye ba fun mi loye asoye won gboriyin fo ma agbaye won tan se mi o kaye won leni ko ni po laye o won leni ko ni po laye sugbon ta won la soye ma tu mo ko se se wa di fa mi se no lo lo se ba ti e ni o se ni aropin o laye bi kini se ni aro
si eni ta ti hun wo binti wa ba ma se sasa fun ye fenu e kan pe o ore wa ye fenu e kan pe eni kadara e kenu bo ba kere ko kere ipin to gbe wa ti sere o le kojo pe ko le ga o rara o le kojo pe ko le ga kadara e la mu doga ori le ma ju ese o Only a akoko meji la ni seidi wa na isi lawon ni mo astrology se toro yi kale fun awon ni solar system ta ni meje sa ni won kawaki bu sayaro ti shamsu komo rubiri utori du mosteri sara tu ati sulu somo amas mercury jupiter venus saturn shadi gege abaye kan logo ni won abaye kan logo ni won won sise pelu kadara mu boro Mumboro Pomani, a one confident. Jausau ni Germany Asiku tau anita Ni 21st of May To 21st of June Irawa tekun shani Kukwe ni banlo Germany Mama lemme she Mama unwa sosha Mama unkankani Mou kinduro sotukan Ara imanfe won Mama unro tukan Friendly and intellectual Mama untara kujo Kia advisor And analytical Soja kele kemi
soja kelekere ni sure tonu cancer asiko to wanita ni 21 of June to 22nd July irawo omisani eni ba lo cancer they are exceptionally exceptionally emotional won ma lo ko igan won ma ni fenu kan won ma ni adun won ma gbara leyan gbo n to ba dara no ma fe fura won Tenye lo she je o mu mi ni ka wa mo kun mo wa Iwo ye ga ni mo Ya se ra o mere ri ti mo ga si waju ina je kan ni be atekun pelu omi e pe je kan ni be awon ma ni wa je example mejo to ku ti gbogbo e daye ni meta sala tekun ni osu meji latani meta sani no meta ni yarin meta lomi Lonja 23 July to 22nd August lo ma wa ni tai na ni irawo yen je iroyin ta ti ro ni pa irawo akoko to je na luwe fun na ko ma le rara eleke ba ni irawo ni sumbu ta pe ni ba ko lada oyibo 23 August to 22 September lo ma wa ni tai September to 22 October lo ma wa ni ta o gaju o lola irawo atekun ni libra ma nje iroyin to wa bu number 3 ma loku ni elekejo ni agrabu scorpio 23 October to 21 November lo ma wa ni ta se bi irawo omi ni iroyin to wa bu number 4 ma loku ni pa mi sayin o mo ti mo royin si waju Selekeson irawo saji tori osani onje 23 November lade 20 of December la lo irawo ina ni Sagittarius sungbo iroyin to wa fun number 1 and 5 ohun lo nbe fun na sungbo irawo eleke wan jadi ohun manika kun soye On 22nd December, la day. On 19th of January, lo ma lo Capricorn, manje irawo ife. Iroyin to wa fun number 2 and 6, ohun lo nbe fun na. Soye, emi o mama tuse Olorun mi wo. Sugbon mo fe kayo mo poga. Iba e Saturday morning to da. Kaluku pelu irawo re. Ibae, Allah zati tuga, kalu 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 from 20 January to 18 February. Maluma wa ni ta irawo yen ja fefe. Gbogbo nta ko ti ko so number 3 Gemini. Maluma wa fun ati number 7. Mo se berun gbo mi eyan logbon lori. Irawo elekeji la malonje kutu. Isi shani oyibo lo je. From 19 February to 20 of March. Maluma wa ni ta irawo yi. Omi ni gbogbo iroyin to wa fun for Gani ate yi to wa fun e sina jeregi egbe gberun agun gugu won patapata ati leyin fe ko ma won ma nje gbogbo nti mo wi yen ojogbon to ba gbon a mo pe olohun nikan lo kuku ye tan ko se nina to mo pa pin laye bi o ko se nina to mo pa pin laye bi leyin olohun to ka o Shellani, there's a billy munajimina, Kapo one year off, Kamani got one way, Yamadi Kaperi, Obatora Yatoba, Olegako.
pataki pataki don ala o oba mi eni seda eda o satira money o lori aye eni seda mi aye mo koko ki ala ura bismillah bi mo se nwole eni seda eda ma ko gogo fun adeda seda olori aye agbole sile bole dele moki bomu ni gbede tale ni atunina bo tun ni de tale ni tun leso ele to ti nkan oba ele to ti nkan ma unju se fun ijade ni eni mo fi le lo iwo la kun ni lowo ba ni se mo ba na mi ran yo apale ba na mi ran yo mo tun gbo tun de ere mi o ni mo ko bare ida mo se fun olowo ba ko se be da je un ko bare ida mo se fun olowo ba bo de un ro de akapo lako akopo lo ba so ko ya ni ko o de meji sa mo ma n ba won ja alo de meji sa mo ma n ba won ja bi o je ti wa si se la borinde ohun mi o ya pa o borin re onilu ma ti mi o onilu ma ti mi se mi je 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 onilu ma ti mi se mi je je gira gira ko mo fe ka jojo ka mo hun to dun korin faraye ka soro to dun fa won to doye ni sugbon fara o le to o fara o le to ma fi akobana aluba aloyi de mo ko bare ida mo se fun ala ati ka di bi mo ko bare ida mo se fun ala beri bale lo eni ko opo beri bale lo eni ko opo be forojan emi lo nduro si bojo pa bata o bojo pa bata eje ko posan ti mba ti ran se eni o laye atopo ife oni se nla pelu onda obi ohun pelu onda obi kokoro aye gbogbo nkan bu se eni nbinu n se comedy ni o tọhun se comedy ni ko tun lo kose lọwọ okunu eni ti se ye pe wọn a je ko mọ pe o wọn a je ko mọ pe ni to ba n fe ko ki larun kan lara aye a fe itan igba fun mo fe ka jọpọ eni ti o ni gba fun ẹni tí ó ní gbà fún ẹni kó lọ gbé ọ̀rọ̀ kalẹ̀ sí bí ọba bá gbé sí i. yé torí mo ní gbà fún mo kọ́ bàárẹ̀. ìdá mo ṣe fún ọlọ́wọ́. kọ́lé ní gbà fún mo kọ́ bàárẹ̀. ìdá mo ṣe fún ọlọ́wọ́ bá. sẹ́límù lámùra sẹ́límù lámùra ìdá rọ́bì rọ́bì lè bá ṣàrẹ́ ẹni ó láyé ìtọ́ oníbàtà mo fẹ́ kájọ gbọ́n. ìtàn oníbàtà mo fẹ́ kájọ gbọ́ oníbàtà ìlú ìjàgbá pẹ̀lá àrìnjò ìlú ìjàgbá tan òjọ́ nígbà fún ara wọn èyí alùbàtà ló máa ń sọ pé ìlú tí mo bá lù ìlú tí mo bá lù kò sẹ́ni ó lè jó tá a bá lù mú tá a jẹ́rẹ́gi àrìnjò ìjàgbá àrìnjò ìjàgbá ló máa ń kígbe pé kò sẹ́ni tó lè lùlù tá a wà tó jó ohun nílẹ̀ẹsẹ̀ láyé láyé tó nílùú ìbàdàn wò àtẹ́ra òra ó nàbàjọ́ gbọ́rọ̀ yẹn ara wọn nàbàjọ́ gbọ́rọ̀ yẹn ara wọn wọn ní káwọn jọ pàdé ni wọn bá mọ́jọ́ tí wọn ò fàgbà hanra wọn. ẹ jọwọ ẹ bá mi gbé bá fún ọlọ́run ọba ìdá mo ṣe fún ọlọ́run ọba. ọjà ló ti gbé pàdé gbogbo ìlú ló ti péjú tolórí tẹlẹmù náà náà jáde wá wòran wọn wá wo bó ṣe máa jẹ lásìkò tí wọn ò pàdé o oníbàtà ìjàgbá pẹ̀lárìnjò ìjàgbá orin náà jọ kọ́ pàdé o orin náà jọ kọ́ pàdé àtàwọn ará ìlú wọ́n ti ń kọrin láwọn ará ìlú ń pè é kọ́.
ohun ton ko ni pe se wo loju mi o se wo loju mi emi loju re awe o ni bata ati wo ni jo ami jo lo so pe ti wa ba le jo o ba le lu kale do ku wa ba mi mu jo apara wa la yo o ni bata so pe abe o ba le jo ti wa ba le lu o ba de lu bata o emi lo ju re emi lo ju re ti mu jo Jọsọ bata baja emi lo jura ti ja emi lo jura ni bata bajo emi lo jura ye lori bata emi lo jura pa la pa la emi lo jura o da pa la pa la emi lo jura wo jola wa emi lo jura ani jo ijagba emi lo jura jo ko to baja emi lo jura ba ko jo mole o emi lo jura no ba bere emi lo jura da bayi dile emi lo jura mi wa oju mi emi lo jura emi lo jura mi o ni gba o emi lo jura ma so wa loju mi emi lo jura emi ma loju re o emi lo jura ojo nlo emi lo jura ke igba un tele emi lo jura ojo alakoko emi lo jura ojo elekeji emi lo jura ko ta jo eketa emi lo jura o gba fun ra won emi lo jura to ba re won emi lo jura lo ba re oni bata emi lo jura bata o pa la pa la mo emi lo jura o tun le ni jo emi lo jura o ile daru mo emi lo jura e da ni won ba bo emi lo jura o ni gba fun emi lo jura ara mi ni gba fun o emi lo jura e ni o ba te fun emi lo jura gba fun oni tohun emi lo jura yeso ko kere mo emi lo jura ibo lo pe fun ko le ni sa la ti se emi lo jura emi lo jura ki lo nsele si wa se ko si mu mi ni se nkan o si eyin ologbe ki esi ki lo nsele si wa ko ko na se nkan o si eyin ologbe si wa se ko si o mi ni se nkan o si eyin ologbon e ki esi ki lo se si wa ki lo se le ko ko ni se nkan o si eyin ologbon e ki esi e gbo ki lo se tesin un baje o mi ni aye to ni baje esin to ba to la aye o je ki ke feri jo un ri baje la wa ta gbo tan won baje won mo fe sin o baje awa wa fe ba se je pelu fe nu a se baje alagidi baje baje a o ko ki un kan baje yoruba e ma ba di ni je ki lo se le si wa ki lo se le si wa ni jọun ti mọ otun kan won lo bẹru ọlọrun won sọ kan imọ wadi meji kọọkan ara aye sẹun ori nkan ta ba bẹrẹ si ni ya lọkọ kan ki n to yẹ ki mọ wa sọ kan a fi mọ baye jẹ ẹsin jẹ kan a fi mọ baye jẹ ẹsin jẹ kan ẹni tí o bá ti gbé nkan tí wọ́n gbé dání o mọ nkan so gbàgbé kó mọ ọlọ́run ní ọ̀kan adẹ̀túnjọ ní kí ìbúlá kan so wáyé kọ́bẹ tí o tó nkan so wáyé kọ́bẹ tí o tó nkan káwo ó nírọ̀ kó dẹ̀ kan kí ló ń ṣẹlẹ̀ sí wa ṣe kó sí ọbẹ̀ tí o tó nkan àtúntò bẹ́ẹ̀ jẹ́ kankan wá muhammad ló gba diniwa oníṣẹ́ ńlá muhammad ló gba diniwa ìwọ kọ́ ló mẹ́sìn yìí wá tó bá fẹ́ mẹ́sìn mìíràn wá ṣé ti ẹ má dojúkọ wa ànábì wí bẹ́ẹ̀ pé àwa òun mi ní àpínyà ṣé àwa
Yoruba lo ye ko wa to ma ka ku besin wa kilo ja so bo kila wa pa so yi bi ki sesin wa e ma se je ki fe nu ya wa mu mi ni ka ma wu wa ta fi koro sesin wa garanti pola un bo wa ara ye je un wa ka ma gbe wuro si ola wa o sa so sile ka tele awon kula fawo merin Abubakar Umaru usumo nu pelu ali ka to wo daola miran lo daola tuma wiya mari wanu lo pari yen o pa daola basiya usman ya lo tele yeyi ye asiti to pe ka ilo nse lesi wa se ko si lesi Sese ta won kan ku le lori la wa lulu kowo kowo si mu mi ni e baje agbara aye ka aye ma tu ara wa Sese ta won kan ku le lori la wa lulu kowo si mu mi ni e baje agbara aye ka aye ma tu ara wa aye ko so pe elebo ni mu mi ni egbe un je ebi sora mi wi po lo lagbase re to se tohun ki un so ko un mo ki ke u ba gbe e ma pepe lole awon na oyin ori to buru oni connection la ruba wa sugbon awon oni so wa dogba bi ohun ba won gbe kan ga ko mo salasi nja won ri kan ko to yanju kan ma le jale won ko mo ni ke u kan se wali mo o tun ni bi ya ye korira won mo tori pe iwo opportunity toju ti won lo ye ki wa e pepe ma le ni nikan ani yo loju aye soju aye se si ta won ko ko le se si ta won ko ko le lo mi mo ni ni ko ko wa ya e je ka beran na wi ba beran wi okun ro apa ti kunle aye ogodi aji toju bole won pe bole ke olohun to laye alaile ro aji bo ti lo se iye la la si ara aye won fogun ewe gba ara aye silin bai ti olohun amuyin omo to re wa ti rogo lo yin e gowo lowo e tun fun ni ti bi ti ni ri ni ta fi n ba won ti ki se legbe tan ko to olohun lo aba se ku sugbon won won joju o se ku sugbon won joju sugbon ko sokun foruko ta nje o ma siran foruko ta nje afafa ti gbogbo wa nje ni sapa bi dobe mo luru le won sesita won kokore lori lawa lulu ko lulu ko si ba ja para ye ka ye ma tu ara wa awu sa le bi alezi se na finu konu won se suna se na finu konu won se torika se na finu konu ibo lezi se bo finu konu awon tapa lezi se bo finu konu mu mi ni yoruba kilode na papo bayo ka gomi lakana ka ja mi ni wa mi mora bu esi oro benikan o to ma gbo mo iwo na laida to gbe pamo to baba fiyan saye aki e mo awon ti e hun oyen hun fiyan pawo lori ide ta so moye tan ti ri
ẹni bá ṣe bàjẹ́ ká lọ mú wọn fún agbófinró ìyẹn ló tọ́ ká jọ ṣe. Kátó ló fún un ṣálá tí ń ṣayé o kàdí ni má bàjẹ́ ká sọ́ra wa. Ṣé sí káwọn kọkọ lè lọ sí àwọn ọkọ sí àpẹ fún ìtọ́jú lọ àwọn kan ti kú wọn bẹ́ẹ̀ lọ́pàá. Wà mọ àlè iná ilé alíbàlá kò lè mú kíni tèmi máa ní kí n wíhun tọ́ bá mi rán mi sáyé. Mo bá wú ẹ kó ló gbá mo wú ẹ kó ló gbá ojú ẹ ajá múdọ̀lá níwájú ọlọ́run mi lọ́jọ́ tí ó sì gbà mí gbà mí ọjọ́ tí ó sì bá bá gbà mí o tí ó sì máa má gbà mí. A kú ẹni wọ́n nìkan a kú ẹka adínìyẹ adínìyẹ ni o má bàjẹ́ má bàjẹ́ látàyé bí kéṣà púrókó mọ́ omi ní ẹ má yà gbẹ́bọ̀ ohun lọ́jọ́ wọn ni wà tí ó dá torí àná bí oníṣẹ́ ńlá. Rahman Ibrahim bí oníyànjú ó bá pẹ́kun ìyànjú ń ṣiṣẹ́ ọba àánú kò ní iye kò níyànjú lọ́wọ́ láyé ọ̀yà ìgbìyànjú lọ́tún ló sì ti à ń ṣe ọ̀nà àtijá lọ́sàn ni òru à ń san bí ó ti dúró yóò padà dọ́là lọ́la o àwàgùn òdúró àwọn tó ń pè wá ò dákẹ́ rárá. Ìgbìyànjú lọ́tún ló sì ti à ń ṣe ọ̀nà àtijá lọ́sàn ni òru àná àtijá à ń ṣiṣẹ́ àtijá o olúwa ìgbìyànjú lọ́tún ló sì ti à ń ṣe o àlìkàtì bí ìgbìyànjú lọ́tún ló sì ti mò ń ṣe ọ̀nà àtijá lọ́sàn ni òru mò ń san bí ó ti dọ́là yóò padà dọ́là lọ́la o. Èmi kò dúró èmi kò dúró àwa kò dúró àwọn tó ń wo wa ò gbójú rárá rárá. Ìyànjú lọ́tún ló sì ti à ń ṣe a ò sí mi ìyànjú ọ̀nà àtijá lọ́sàn ni òru àṣà ló jẹ́ ká tún máa yọ lọ́nà ọ̀tún àti kálí mi ò tún ti dé àpẹẹrẹ àná mi lò ó ṣàlàyé lọ́wọ́ o. Ojú ẹrí tó kẹ́dá tó lè ṣiṣẹ́ láṣẹ là bó bá dẹ̀ rújú kọ́kọ́ bí àwọn tí wọ́n ti là wọ́n ròyìn ìdààmú tó dún ti kàn kí wọ́n tó lè là wọ́n fara ya náà forí jaju jagbo kan lè là gbogbo ẹni ó ṣiṣẹ́ kọ́ ló máa máa ṣiṣẹ́ láṣẹ là àṣẹ títí kọ́ wọlé tọyàn tó já láṣẹ là àìṣòro jù ló jẹ́sẹ̀ òjọ́ wọn ó dọ̀là ọ̀là ìdálépẹ́ bó nìyẹn ò rẹ̀ ní tábàlà ṣùgbọ́n yẹn ò sọ pé kẹ́ni níyànjú ó má lè là gbogbo ẹni ó ga kọ́ ló nílé rò wípé kájọ̀là oró rárẹ́ pín ló gbé ẹ̀jẹ̀ rere ṣàṣẹlà olórí tó pé ká dára rẹ̀ tún jẹ́ tọ̀là dandan màmá kọ́ o dandan kọ́ dandan màmá kọ́ ni kò já tó wúrọ̀ mọ́lá o. Ìgbìyànjú lọ́tún ló sì ti à ń ṣe ọ̀nà àtijá lọ́sàn ni òru àṣà ló jẹ́ kó tún wáyé ọba kí ní kára àwọn ìjọ̀wọ́ kó jẹ́ kó lè ní àwọn. Àwọn tó ń pè wá ò dákẹ́. Ojọ́ mi lójú ojọ́ mi lójú moore nìyẹn táyé ń pètì tó fi ra ìṣeré tó wá padà dẹni wọ́n pàtì tá láṣẹ yọrí wá padà di aláṣẹ tì ẹni tó ń bọ́ ni kó bú ẹnu rẹ̀ ó bọ́ lábọ̀tì láwùjọ ìdùnnú bọ́ sọ̀rọ̀ ẹ̀rìn arìnlárin tì ó tún tọrọ ikú ọlọ́run ò pa òkú tì ayé kan ò ṣe yẹ ẹrí fún ṣèbòun ló fẹ́ tì tíra ẹ̀ṣubú tó ṣe làṣẹga ló pàtì ọ̀nà tó bá wọlé ọ̀la ó lọ gbé yẹn tì ìwà tó ní kó tó ga ni wọ́n lọ gbé pàtì o fẹ́ ṣe ayé o wá ṣẹ̀ra rẹ̀ sọ̀rọ̀ ju tì í ojú tì í o fẹ́ ṣe ayé o wá ṣẹ̀ra rẹ̀ sọ̀rọ̀ ju tì í tó kóra rẹ̀ sí i àwọn tó ti ẹ̀dẹ̀ ti ṣá eré. Ìyànjú lọ́tún ló sì ti à ń ṣe ọ̀nà àtijá lọ́sàn ni òru à ń sọ bí ó ti dúró yóò padà dọ́là dọ́là o àwọn kò dúró àwọn tó ń pè wá ò dákẹ́.
gbìyànjú yé fojú kan wòran tún wọ̀nà ọ̀rẹ́ wa gbìyànjú yé fojú kan wòran tún wọ̀nà wọ̀nà ránṣẹ́ tó ti ń tọbọ̀ yóò tún pọ̀nà gbọ̀nà ara yọkáyé máa mọ̀ ẹ́ mojú kanà ṣùgbọ́n rí pótọ́ bó fẹ́ gba ọ̀tún nínú ọ̀nà torí ara ayé ò kí yín ẹ̀dá tó kú sọ̀nà jáyé ọ̀tọ̀ nẹrẹ́ tó bá lò làdákun má dìnà dákun má dìnà ọ̀rẹ́ wa jáyé ọ̀tọ̀ nẹrẹ́ tó bá lò làdákun má dìnà àdájẹ́ làdákun lẹ́yìn rẹ̀ àwọn àtúnwọ̀nà jẹ́nu ẹ̀ ó mọ́ ẹ̀ ń tọ́nà òye fi wọ́n mọ̀nà bó báwo dàmú tójú rẹ̀ kàn kí o tó lànà ò ní fẹ́ kẹ́ni tí ó rí dàmú yẹn ó tọ̀nà o ìmọ̀nà báyé kò bá ìtara rẹ̀ rí ọ̀nà o ti dìde gbọ́ mi o ti dìde o rẹ̀ nìkan fàdìde láyé bí. Gbìyànjú lọ́tún ló sì tí a ń ṣe. Máa fi gbìyànjú ẹ sílẹ̀ láyé o. Gíga sáré gíga lọ́nà tó tọ́ torí oníṣẹ́ lẹ́mú. Ayé ti lọ́jú. Ayé ti lọ́jú ọ̀rẹ́ kan kì í fẹ́ kọ́ lè ga. Lọ̀rẹ́ fi ń sáré ọ̀rẹ́ máa sìn kó má lè ga. Kátìjà ti mú ọ̀rẹ́ wọn ò ṣòro kó kún pinpin. Ó ń kọdún mọ́dún nínú òsì ó bá kẹ́rù òsa. Kódà ọmọọṣẹ́ lọ́dọ̀ ọ̀gá rẹ̀ ṣe mọ́ lẹ́tọ̀ wọn. Tọkọ ti ìyàwó ìkíní kejì ṣe mọ́ níwọ̀ wọn. Má fìyà jẹ wọ́n má fìyà jẹ wọ́n bọ́ lọ́hùn kẹ̀ ẹ́ máa tọ́jú wọn. Ìgbà ìpọ́njú ni wọ́n nílò ọkàn kó fẹ́ kọ́rẹ́ ojú o. Lásìkò ìdùnnú tó ń jẹ́ dundun so jẹ́ kọ́rẹ́ òjẹ́. Tó bá jẹ́ ṣe ṣe pé tó bá jẹ́ ṣe kò kì í ṣe pé. Ṣé kò kì í ṣe pé pẹ̀lú ọ̀rọ̀ ìbàjẹ́ tó mú nìke. Ló sọ síkò tó gbóúnjẹ sílẹ̀ fún pé ṣé wà jẹ. Audit yourself, audit yourself before you can audit others. Wẹ̀ kó mọ́ kó tó wẹ̀yàn máa fẹ́ yọ fọ̀gá. Mo sọ tèmi náà bọ́lá ń fẹ́ lò ẹ́ ó máa gbà á ó máa gbà á. Àmòyà pọ́nlé àsọyá wuyé àmòyà pọ́nlé àsọyá sọ ti ẹ̀ fàyè óyá. Gbìyànjú lọ́tún ló sì ti a ń ṣe. Gbìyànjú ni o. Ọ̀nà ti ga lásán ni òun à ń sọ. Àṣàlẹ̀ rẹ̀ kí o. Gbìyànjú tó wọ́n yóò padà dọ́là lọ́la o. Àwa kò dúró àwọn tó ń pè wá ò dákẹ́. Gbà fún ọ̀tá mi fẹ́ yọ mi ṣàlẹ́ fún ọlá mi rí láìláì lọ́lá. Gbà fún ọ̀tá mi fẹ́ yọ mi ṣàlẹ́ fún ọlá mi rí láìláì lọ́lá. Ṣàlẹ́ mi má gbà fún ọ̀tá mi ọlọ́run ìláyé jọ̀wọ́ dákun jọ̀wọ́. Má gbà fún ọ̀tá mi fẹ́ yọ mi ó ń sáré kó yọ mi ó máa ń sọ́nà kó yọ mi ṣàlékún ọlá mi ṣàlékún oko mi ṣàlékún ike mi ṣàlékún àrísìkí mi láìláìlọ́lá láìláìlọ́lá. Bàbá fún ọ̀tá mi ọ̀tá mi fẹ́ yọ mi ṣàlékún ọlá mi láìláìlọ́lá. Èrò ọ̀tá ni kò yọ mi tóró ń wá ṣubú mi bó ṣe ń kó gidi ná mi màá lọ lọ́hùn sí ná mi ó fẹ́ gbé dàmú po mi ìwọ ló ń gbá àánú po mi bó ṣe ń wá bí mi ló ń kàn wọ́n ọlọ́run mi má máa jọ́tọ̀ ó rẹ̀yìn mi gbogbo ẹ̀ má borí mi. Bàbá fún ọ̀tá mi olúwa o ọ̀tá mi fẹ́ yọ mi ṣàlẹ́ fún ọlá mi mi láìláìlọ́wọ́. Ọ̀tá lérí kàtàlí ọ̀tá mi lérí kàtàlí èmi lérí nàkàlí ògùn sani kàtàlí orúkọ ọlọ́run nàkàlí ọlá sẹ́yìndì àlí akọgbọ́n ọlọ́run ní àlí àkọ́kọ́ dọ̀làlí tókọ́ gba ìsìlámù wò tàlí bọ́tà bàṣà kàtàlí kó forí kó lè ìsàlí yẹkùnú lí àmọ̀lí wà láwù lẹ́kìtàlí. Má gbà fún mo gbọ́dọ̀ bàrà rẹ̀ ṣẹ́ ká ìbẹ̀rẹ̀ ni. See rain on the mix. Ah, pọnle o loye tarara odi. Odu ajari ni mo fe lo baba mi.
oniwa sita etumo ikani agba ninu eni olohun akanda ni oyin inu epo doju oga loko iru yin so won olohun mu ma fi bura oya ba won to ti lo odi allah taala ba ta ku yi adam allah ayata baba alaja ni sheikh muhiddin ni agba e awon to ti lo odi allah taala awon to ni e aye ile ri olohun ni pe isi poropo ade bani banse mi ba won kan ba lo awon kan de be ye salaba eni to ko we ti pa we de ba mi kan pare nira ma si tunde suba ki wa ka mi kan lo ko mi ran to de ero nbero ni loja ijo kan ko ni rode awo fe kan lo aja ni olohun ma lode ninu en to ti lo okan sa ni sheku wahadi akan jagi laba roimo olawo ami ba mi ka ti bi o baba baba mi ka ti bi oladi pupo asani kolohun o ge won imomo fun ansaru kini ni mo si epo woni olohun baba je ore olohun baba je akanda olohun baba ba mi ola ba mi chi alamoye kini lo mi shehun ibrahim ayede alifulani alifulani shehun ibrahim ayede alifulani baba sile tokeu mustafa ni le rohun ko olohun baba sile tokeu mustafa ni le rohun ko ko to wa kan mo won abuwa abu sharoni o sharoni o sharoni o abu idan ko to wa kan mo won abuwa abu sharoni iku abudu wa bode kila le se kila le se kila le se si awon to ti lo awon to ti lo bi allah taala anu adam allah wa ya ta baba la ta ni se mu ni ti ni abaye laye ni se yi o laye ni se yi ninu en to ku fun wa lagbaye so tun sin doubt ni nigba ta lawon lagbaye sese won o don ta file lawon lagbaye eni se wa si toro olohun pe won kaye iru re ete taraye tin gbo won lagboye o to tin gbo won lagboye iru re ete taraye tin gbo won lagboye ma joko to fo ba fe ni olohun yan faye koda lakowe won so pa won po babaye bo se record kan akari se lo ma to kaye agbenuso ara ilu lodo ijoba asani agbaye ile ni o dari o baba ile ni o dari ohun keke ni agbaye ebun taye o ri eyin le o fi on saye eri je mi o so lapole to jomo agbaye eh aja pole komo agbaye e je mi so da ponle to jomo agbaye baba lo ba lo to fe bun to olohun fun mi ansaye awon to ti lo odi allah taala awon to ti ba so ba mi aja ni ba lo ala ja ki se mu fun mi ni aye ba yi o baba mo yi ti aja ni akiola balo baba oruko yin royin mu ikini sani baba nje ise te gbe dani se bi se olohun ma lo je lati run dudu di funfun ise re lenje e ti se ni osan won ni e wa je loru esi tun je e o ni stop over yo baba e o ni stop over lodun 13 ise re je baraba tu mi bo tun loja iye oye je o ti pada te won fe mo olohun oni je aye hata o ti pada te won fe mo olohun oni je ise yi ti re mi mi o je mo we lomiran ta je ko ma ye nu baba o ami ko ma ye nu baba a je da leni ki se baba o je awon to ti lo odi allah taala awon to ku yi adam allah wa ya
Baba mi yan da ke o so la Olorun mo ma fi so eni ko ka ba mo wi pe o fo ba la o ni nkan so ki ko ma pa yan da ke o so la ola re o ni kan laye Baba mi yan da ke o so la Baba mi yan da Sheku Abdul Gani a so la yan da de ye o yan yan o ni to laye laye yan yan o ni to ni le ala nu mi yan da iru yin ma so won ara ye gbo ta lojo yan da eni oniwa to to akanda olorun ni yan da elerin eye ti ki soju eni koko ni yan da nto bi ori da lara na ko jo fun yan da aye re o fi ye eru tolorun mi di ni yan da eni otu okori kini kan ninu aye yan da o je ni o da yan da o jo ba to da iyanda oba pa mo sara iyanda baba mi iyanda ke o so baba mi iyanda abun ke ni a ke o so la ola yan ni to e bu ife mi a wo ni to eni ololowo tani ka so ko olowo se baba to lowo ni iwo ni olorun ti fe si e o ba won o ti awon iyanda Baba mi ki fe keni suku wole e pada suku oju re anu enu re anu imu re anu awon re anu apa re anu ese re anu oju re anu tito tito togun re anu ko seni ti ki fun jojumo ile re kida olorun mi ma lode o olorun mi ma lode o da o se ajo re iyan da Olorun ni ogun ko ka dara e lo pe eyan da elegan lo ni baje un eri ewi ala o ti se o fun se omi eyan da o petrol fa ponle anabi patapata fun se omi eyan da fa kawo lili ulama iye wa baba baba mi baba mi mama mi jesu eni to ka ba mo ri pe o ko ba la o ti ko so ki ko ma pa da ke o so la la e o ni to Baba mi se leyan ti mo mo lara se uyan da ba mi aro lati ale ajira saki mo mo yan ni tori mo mo e mi o saba mo pe mo mo e ba mi ajira saki ala la ko la e ma le le mo mo yan ni tori mo mo e mi o saba mo pe mo mo e ala ajira saki baba ala ko la e ma le le ori jori lo gaju ara olohun to bile ara ba to gba gbogbaju eniyan to ga to kile afun ni ba woju momo e lala nu mekunu eni boju kan saki asa mi ko mu ra o la bo wa lode o madun bo wa lode o madun bo se le atunduju afowo so godoja afowo se rudoba ore re koja irori be yo fe sinu ya ro momo ya ni tori momo e mi o saba mo pe momo e ba ni ajira saki Ola to te gberun eyan lo Ola to te gberun eyan Olorun gbe fun asaki ko de wa so laye lo o ba fun wo ran o de je faraye asaki ile olare ma pada wo komo olare ma pada ku kaya olare ma sofa gebi ma fa egbeyin leyin ayo arola ko ye fun mi ki mo le fi se san toju ki ki mo mo yan ni tori mo mo e mi o saba mo pe mo mo e ba ni ajira saki ola ko le ma Àwọn èèyàn tó ń fẹ́ tèmi àpọ́nlé tó fi ń tán ní síkẹ́ àpọ́nlé ọba òkè májọlá yìí ọ̀hún tán ráyé láyé. Àwọn èèyàn tó ń fẹ́ tèmi àpọ́nlé máa sọ pé wọ́n àwọn tó ń fẹ́ òní àpọ́nlé ọba òkè májọlá yìí ọ̀hún tán ráyé kọ́ sí mu délì mi sùnú sí àpọ́nlé ń jọlá rẹ̀ sùnú sí. Ìdùnnú ayé rẹ̀ ò ní tán kò síye náà tí o lè wà pọ́nlé o jẹ́ ráre o máa gba ìtálẹ̀ ìyànda ilé ọlá rẹ̀ ò ní wó ọkọ̀ ajá lọ fi àsùnú sí
omo do sumu ile ko ma lo fe aro wo sadi ni fun ikramu ikramu na bi ti ta pale o eyan yi to feran mi suno si je mo se dupe awon eyan to bete mi apole awon eyan to bete mi apole mi se ke to mo ko le ti mi le yo o pa ke mama kasi mo di meji fun apole iyan da tun wa ni meje jinje mo ti ki kan o ti keji lele small body big engine mo ki ali kasi mi wo ni joba ijoba fun jalabi lorin alaji yan da eni oko e ko yan re kono tu sada o ni ku mo lorin lowo o ma lo ipe baba ibeji lola oni wo ona ara te fi sotun oni di ba mi ki alaji mi ti ibodo kin gbo ola nre waju ti o kin se lara ebun olohun lara mi apole eun toju mi ola yi oni tan o di le to gbe mi abudulayi soliu okan te gberun wa siru mu mi nina fun gbogbo ondo ola re oni tan asiwaju egbera southwest pata alasese fine place me ko pe o ile ola re lo do ni wo igba ti bo debe mo ra mi oba ilayi lara abdullah lara abdullah to pe mi eyan re mo kaji okan lawon ibrahim ibrahim oda oda patron mi ekolo je o eni yi to ambu ni ko ni te laye laye awon eyan to n fe se mi ẹni àmì tó pamọ́ lọ́mọ àdínkẹ́ ó ṣòre alóore ò tọ́pẹ́ ó ti tọ́dẹ̀ nípò rè ò tọ́pẹ́ ẹni tó bá dúpẹ́ ọkàn má látún látún bá mìíràn sí ibrahim ó ṣeun ìgbà ìlọ́láwà ọ̀la rẹ̀ òníwó kò wà lólúyọ̀lẹ̀ òníkú lọ́lá aya rẹ̀ fatima àníkẹ́ o ma ni fogbo ere ru lale ba mi ki ore re aji yusufu dada eni yi ni o feran mi apole jojumo lohun bu mi yusufu o seun yusufu o kiki ni ilu dubai ile ola re lailaye ko ni wo aso asiri re ko ba mama je oya asiri e to gbogbo ọlọrun mama je otu laye n bimọ àwọn èèyàn tó ń bẹ̀tẹ̀ mi àpọ́nlé ẹ ṣí tẹ ń fẹ́ wá mo dúpẹ́ dúpẹ́ ẹ màmá ṣe ń kọ́ ni o obìnrin kan tójú mẹ́fà ọkùnrin lọ obìnrin kan tójú mẹ́fà ọkùnrin lọ ẹni ẹ̀ṣà tó gbajúmọ̀ ti yùgárà ìdùnnú ẹbí arámà ni mo ti yá èmi tọpẹ ayé òní sí ẹ mú ṣẹ ni wọn ń wá láàbùrù mo ti yá mo rí ẹ mo ráàánú ọba ìláyì ọ̀nà ìgbà rí ọlá rẹ òní dí ọmọ sẹríkì ìlú èkó mà ló jẹ houston texas ló ti ń pàwọ mo ti yá ọlá màmá mi sì tura ó ṣeun ọba mi tó ní mi ni yóò ṣe san oore fún mo ti há. àwọn èèyàn tó ń bẹ̀tẹ̀ mi àpọ́nlé. ẹ ṣe mo dúpẹ́. wọ́n fi tọ́ ní ṣe kẹ́ àpọ́nlé. mo dúpẹ́ dúpẹ́ o. ọba òfin májèlá ni òun tó. bóyá ara la mọ̀ ṣáìdá ti ọmọ balógun ẹni yìí láti sáàtì ẹni rẹ ní ṣe mo ká aṣọ ìdùnnú ayé. ṣáìdá àṣàbí adé ẹni rẹ àṣàbí bírú rẹ pọnù ayé ayagun ṣùgbọ́n ròyìn wọn rírì mo ṣe bí wọn ní ìdùnnú kan tó jù gbà lọ àṣàbí ọmọ jọmọ lọ
ojo perupe otona fi daye iwa oto sa lo ma hu asabi re wa o je pe lo oloto asabi so pe tohun oko ise mi e tun to gori sun wa o ye ko ran ta sugun ta asabi re ri wo olohun mo be ko mo fi ele asabi wa pe laye o apele mo ka so idunu aye saida asabi ade eni be mo be o eni be mo be kalele re omo ijebu aye pe balogun ni baba asabi e kan la won to ni saida won bi asabi obiyan ama baliki abiola mami yesu jeniyan yesu ro mo jade sola alasabi mama yesu ro mo ni sola saida ni mama zainabu aderin sola olohun mo be ko ma fi ele o olohun mo be ko ma fi ele asabi wa pe laye o apele mo ka so idunu aye saida asabi ade kani o to kale na bare niyan to ni to le na dandan ni kakiru won kani o to kale na kani o to kale na ni kakiru olohun lo ga lalu lo nse yan to fe lalanu eni olohun ba se lalanu bolowo afosa nu bolola afolasa nu boni iyaja lalanu mo ti ra lalanu iru ti enu so won alaji ko simu mi ailaya lalanu komo eyan lowo ko sanu bakina tu oya lalanu owo ki ke ki se yan to n pariwo faye pafe mi mo mo e mo jo lare tin baki e ma ko re re eyan yi to ba fun to mo na aja tan da bili akim keshin ro to n je toki afun ni mare ti ope gbogbo gba na ma n toju aponle toki oni de ni ana ba jina tu ko ma se wo ile ola re mama wo ka so la re ma faya be o ba ye fun mi lona tun emi o ni ye ki lona tun kani o to kale na bare ni kani ko to kale na ra ninu eyan tobo olohun tun ke o apole o kari agbaye ninu eyan tobo olohun tun ke to tun wa ya laanu tobo oke sore to po fun to tun wa nsore pupo faye alaji taofiki tayo oye lade ta oni bata alase taofik favor olu omo bagi logun pa boba agun wa ni lase ijesa omo ikirun agun be onile obi oko oluwa kemi ninu eyan tobo olohun tun fun o ninu eyan tobo olohun tun fun to n fun ni ti orogbo ma tan lalaji ismaila wa oladosu omo o se paro lalaji ismaila wa oladosu omo o se paro oko anifa pelu lati fa ile ola yi oniwo kaso ola e ma faya koba oke mamu e ma fe fun awon eyan to ma mu nkan dakun gba ina mo n bo wa opakunle adams wa alase wa big complex and fabric event center baba warisi wa warisi inu ike oko alajaka faya opakunle ola ma pe tẹni bẹgi loju laye igi ti ruwe alaji adams wa opakunle ari ajoro sun ajile ati kọńkọbi lo ọla ma pe gbogbo igba lo n tọju mi onile taoidi wa alaji taoidi mi iyanda sọkọ ti wa pe e ma ṣe ẹkú ife apọnle ọba sẹsan ẹ ṣe mo dúpẹ dúpẹ o mo dúpẹ. Baliki sude tohun alaga obinrin ni o ajọ kẹjẹ niyi to ma n sapọnle sẹyẹ fun gbogbo aye ọla ẹga ẹni o mọ ẹ n wádìí ẹ wọn gbèrò wọn ṣe gbógun ni àfọṣẹ kọlu kudi kọ ọṣẹ kọkọ kúgbà jẹ ọlá ìyá rẹ sálòjẹ kò kí n yé tọjú mi kọlá yín ó má parun aláṣẹ di fine favour òṣèyàn olórí lọwọ ọlọrun ò ní padà ọta kan ń gbé rí lásán dé tóun ó tún má ga sí i. Báyọ̀ tó kálí ìjọba ẹni tó ní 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 ìjọba ẹni tó odile ẹni ó gba ìtò lẹyẹtọ lakí alaji saidi babatunde yanre ekankan salaladi saola rẹ rọpa kọba rẹ tó ti ń kẹ ẹ mọ padà mọláyé ó yà kó má di ó mo dẹ lẹyìn tó ń jẹrò mo dẹ kọbọ lọhùn tó má
agẹ kola lekun Mr. Sports o mo de ko bolo tun ma te siwaju adisa o pe to ti lo gba ko bolo to gbe gba to da to dun to ju gba to ko ti un lo bo baba tun de adisa ibi adisa de gba yi opa laja mu ina tu aderun ke gba yi oko aja mori ya mo agbe ke ade gba yi alase ali ali ya A la Cheryl Model A Gisaydi A la Cheryl Model Koma Sukumbeyi Koma Koshebeyi Oh Baba Aliya A la Baba Bile TV Baba Fisome Baba Mira Baba Yatulayi Kola Owe Tulekun Mr. Sports O Model Kobolo Tumate Siwaju Adelani, you want a garden. Oh, my lady, I die to eat. No, I hear a whole thing. Line, line, hey, you are dancing on me. Jacoba de Pajuan, and you are dancing on Jacoba de Pajuan. Another family, Apollo Pajuan. You want a yard, why the Akita, you look like a presenter. You want a yard. Sheriff mi oye lade oro lomo iwo le yan ki wale mi fasasi fasasi wa wise man eyan ti keri mu mi Abdullahi afati oja e ba mi kaji smile ami dodo ede ba mi kaji Sulaimon mi oboye ni lorin iwo le yan ji akimu mi oye tayo ladi meji ololufe mi MC Ansom ali aji saidi mi to nje baba tunde Mr. Sports olare oni orele atunpe owola muhammadu saidi li wujudi idunu aye e ma do fo ma pe laye Mr. Sports o mo je kobolo tun ma de siwaju Apale kẹyin ololufẹ wa te ko ra won awo wa olawo yi oni to idunlu le yi oni to tire olowo idan alase HST opo alaja wa siza asiza o ti biya ile ise kan ti mo mo ti o kin se gbaro kudu mo ma ni HST mo ki eyin ayan mi e o tun ma lu lalula aja de mo la aye loja ajile ti fun mi ala o obe ke ma gbese le obe ke mi roti mi tayo mele europa e o ni bo nse se e o ma ni waye lasan mo ka won lolufe mi ARF lapapo e se mo dupe Kadara ije destiny lambaka yo ti je oye wa ka matu olokuto eni sare kadara afara re ni pansa oba to ko kadara okuti me ito to kadara ije destiny bismillahir rahmanir rahim